ilẹ̀ bàbá mi kan láéláé, ilẹ̀ bàbá mi kan láéláé. Bí ti ń solá ní sòlásà, bí ti ń sogbá bẹ́ẹ̀ náà ní sògbà. Ilẹ̀ ìwúrà pẹ̀lú ìṣù ẹ̀gbẹ́, ilẹ̀ ẹ̀gẹ́ pẹ̀lú kókò, ilẹ̀ obì pẹ̀lú kòkó. Tọ́ba ti joyè àtolówó àtolòṣì, ọ̀tọ̀kùn ní ìlú àti ẹ̀yin mẹ̀kúnnù. Ẹ mọ́kọ́ kí ẹ má dá yín iṣẹ́ yá nínú oko. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni tí ò ṣiṣẹ́ adìgárá ọlọ́ṣà dandan. Bókọ̀ tó lòun ò ṣọmọ ẹ̀yìn ọkọ̀, a sì máa ṣàgbèrò tó ń jáwó gbà lọ́wọ́ onímọ́tò lójú títì. Ilẹ̀ bàbá mi kan láéláé, ilẹ̀ bàbá mi kan láéláé. Bí ti ń sun epo rọ̀bì bẹ́ẹ̀ ní sun kẹrosín, omi ọlá omi ọrọ̀, ilẹ̀ owó ilẹ̀ òwò ilẹ̀ wàrà pẹ̀lú ọ̀rà. Tọ́ba ti joyè ẹ ṣàdánù, ẹ gbọ́kọ̀ yín jù síbì kan, eré téńté kó agége. Ọ̀tọ̀kùnú ìlú àti ẹ̀yin mẹ̀kúnnù, ẹ tètè máa bọ̀ wá, ẹ ká lọ síbi ilẹ̀ ti gbé ń ṣọ̀rá sínkìyìn. Ilẹ̀ bàbá mi kan láéláé, ilẹ̀ bàbá mi kan láéláé. Ṣebí ìwọ ló ń sógi owó, mo rò bí ìwọ ló ń sún ní ọ̀rọ̀, kí ló tún wá dé tébi tún pa wá? Báwo ló ṣe jẹ́ o tí à ń jà ní Nàìjíríà tiwa, tá a lọ́kọ nílé tá a tún wá ń fọwọ́ kó mí kiri, tọmọ alápàtà wá ń jàmàlà láìsí náà mọ̀. Ẹ̀yin ẹ wo ètò ẹ̀kọ́ wa, ó ti forí sánpá tipẹ́. Mọ̀nàmọ́ná níná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè yìí ń ṣe. Ilé ìwòsàn ò ṣeé lọ fún mẹ̀kúnnù mọ́, gbogbo pópónà wa ló ṣara gbákúgbakú. Òṣìṣẹ́ wa wá dàbí ọ̀lẹ, ikú wa ń yọ wá pa, ọmọ ọba wa wá ń lògbà bí ìwọ̀fà.